iyán re ọbẹ̀ re ẹ wojú ọbẹ̀ kẹ́ ẹ mú yán. iyán re ọbẹ̀ re ẹ wojú ọbẹ̀ kẹ́ ẹ mú yán. nílẹ̀ Yorùbá wọn kúkú gbàgbọ́ wípé iyán lóúnjẹ, ọkà lóògùn, ẹ̀bà ní kínúkún, fùfú tẹ́rí náà làwòkọ́ṣe, àìrírá là ń jẹ̀kọ, kẹ́nu mọ́dìlẹ̀ òní ti gúgúrú. Ajíbíkẹ́ ń polówó iyán rẹ̀ lóòrọ̀ kùtù ọjọ́ burúkú èṣù gbomi mu bá dé ṣètà drink water. aṣọ òótọ́ lòwe àwọn àgbà tó ní ohun tó bá májá tó fi ń gbó, tó má gùntàn tó ń wò bọ̀, bó bá sọ ọmọ ẹyẹ ni ó dájú sáká á kó ṣíò kúrò nínú ìtẹ́. ṣé rí bí ìyá Ajíbíkẹ́ oníyan bí ti ń polówó iyán rẹ̀ ọbẹ̀ rẹ̀ wojú ọbẹ̀ múyán. arákùnrin àfin alágbe, àfin ni o, ebi àmọ́ àwọn tó ń pè láàfin ó tún wá jẹ́ alágbe, ṣáà àwọn tó ń pè ní alágbe, àwọn tí ń tọrọ àwọn olórin náà, àwọn onílù wọ́n mọ̀ pé wọ́n lálágbe náà torí orin wọn náà wọ́n kúkú fi ṣàgbé ni ká lè fún ọ lówó. bí arákùnrin àfin alágbe yìí ṣe ń ṣàgbé yíyàn pẹ̀lú ṣẹ̀kẹ̀rẹ̀ orin àti ijó gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ lójoojúmọ́ láti rí ọwọ́ mú lọ sẹ́nu kó lè rówó tí ó fi bolú bọ̀bọ̀ tìrìbọ̀ tí ń ṣe bá bẹ́ẹ̀ bọ́. ló bá mú ọ̀nà àfin pọn wípé tò kí n lọ sáàfin kí n rèé lu ṣẹ̀kẹ̀rẹ̀ fọ́ba. ibi títí ń lọ lọ́nà àfin láti lọ lu ṣẹ̀kẹ̀rẹ̀ fọ́ba ló ti pàdé ìyá oníyán, ìyún tí ń jẹ́ Ajíbíkẹ́. inú rẹ̀ òkùnkùn nípa wá, ṣé bí inú rẹ̀ òun náà ló mú kí Ajíbíkẹ́ kó pe àfin padà láti dúró jẹyán. ṣé Ajíbíkẹ́ sì ń gúnyán lọ́wọ́ ni? pópópó báyìí náà ni odò yán ń dún o, torí pọ́bẹ̀ ti wà ńlẹ̀, yóò ti délẹ̀ tí ń sọ kutu wòwò, ìyán ló kù. ìdùnnú ṣubú lu ayọ̀ ìyóhùn fún àfin, níṣe ló ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ tó fi jó sí i lóní yàjóyàjó lóní rẹ́gẹ́dẹ́ fín ní kàndí mọ́jó bí ẹni jìfà lórí torí owó agbe tí ó pa lóòjọ́ tó wá káwó yán ni. ìyán àtẹran ọ̀gbẹ́. ṣé wàá rí kànga kan wá wà nítòsí ìyá oníyán yìí, àwẹ̀rẹ̀ ni wọ́n fi bo kànga náà, ṣàmọ̀ tán pè láwẹ̀rẹ̀. bóyá àmọ́ ṣàlàyé èyún nínú fọ́nrán míì. ibi tí bàbá ti ń tàkótó ojó tó ti ń fẹ̀yìn rìn ló ti gbé ẹsẹ̀ lé àwẹ̀rẹ̀ tí kò sì lè gba ọ̀rìn ènìyàn dúró nítorí nǹkan fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí ọ̀nà fi hùn. ló bá di wọ̀ nínú kànga láàrin ìṣẹ́jú àáyá. lótìtọ́ àwọn awádò wọ́n rí bàbá yọ kò sì kú, àmọ́ kàyéfì ló jẹ́ fún àwọn àgbà àtàwọn ọ̀jọ̀gbọ́n tó wà lárọ̀ọ́wọ́tó. náà bá ní kí ló ṣẹlẹ̀? ìyá oníyán náà òun náà bá sì lanu pótó, ó bá sọ̀rọ̀ ṣàlàyé o. ó ní ọ̀rọ̀ yìí kò yí òun náà o. ó sì ṣàlàyé bí iṣu ṣe kú, ó ṣàlàyé bó bẹ́ẹ̀ ṣe bẹ́, ó ṣàlàyé bó dó ṣe gún, kódà ó ṣàlàyé bí wọ́n ti jẹ́ gan àti bó ṣe yà sí ṣáláńgá. àtìgbà náà ló ti wá di òwe fún àwọn ènìyàn wípé iṣẹ́ kì í pani, ayọ̀ ló ń pànìyàn. bàbá wa fẹ́ pa lápàjá o tá a fẹ́ fi mọ̀ wípé ìṣẹ́ nípa ni ayọ̀ nípa ìyẹn sọ pé ìṣẹ́ kì í pani, ayọ̀ nípa nìyẹn o. adé afún alùsẹ̀kẹ̀rẹ̀ Ọ̀yọ́ tó torí yín àárọ̀ kò sí kànga torí pé tá a bá ṣàkíyèsí a rí wípé àfin yìí ìṣẹ́ náà ní í ṣe lójú ọmọ ṣàgbéká tó ṣẹ̀ṣẹ̀ ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ kó tó róúnjẹ òòjọ́ jẹ, àmọ́ ayọ̀ wípé àti ìdùnnú wípé ń jẹyán pẹ̀lú ẹran ọ̀gbẹ́ ló bá ń ṣe kíni ní bá ń sọ̀dí rúkẹjọ tí òfin ní àkíyèsí ti ń ṣẹlẹ̀ èyí ò ní àyíká rẹ̀. ìṣẹ́ kì í pani, ayọ̀ ní pànìyàn. adé fún alùsẹ̀kẹ̀rẹ̀ Ọ̀yọ́ tó torí yín àárọ̀ kò sí kànga. àwa náà gbẹ̀yìn olùgbọ́ mi bóyá ó tiẹ̀ ní wọ́n bí ọ sílé ọlá, wọ́n bí ẹ sílé ọrọ̀, wọ́n bí ẹ sí ibi tí ó jẹ́ pé àwọn eléyìnbó sọ wípé ẹ̀ ń fi golden spoon jẹun kó tún kúrò ní silver tó wá torí rẹ̀ tó wá ń yayọ̀ pọ̀rọ̀. àánú ẹ̀ ṣe mí tó ń jáyè fàmílétè ń tutọ́ ò ní pẹ́ tẹ́. ẹ má gbàgbé Àbíkẹ́ Oníkèké Àrà lèmi jẹ́. ìtàn tá a gbéyẹ̀wò lónìí ìtàn dòwe ní ilẹ̀ Yorùbá tó sọ wípé ìṣẹ́ kì í pani, ayọ̀ ló ń pànìyàn. adé fún alùsẹ̀kẹ̀rẹ̀ Ọ̀yọ́ tó torí yín àárọ̀ kò sí kànga ìlú Ọ̀yọ́ oníṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. ẹ ṣeun, ire o.